gbóná fẹ̀lifẹ̀li. Àlọ́ mi o mo tún gbèdé. Àlọ́ mi àlọ́ ó ń yọ̀rùkù lálálálá. Àlọ́ mi àlọ́ ó ń yọ̀rùkù lálálálá. Ìjàpá tìrókò ọkọ yan níbò. Ìjàpá tìrókò ọkọ yan níbò. Òkọ́lé kọ́lé fìràn bàjẹ́. Àlọ́ mi àlọ́ àlọ́ mi àlọ́. Àlọ́ mi àlọ́. Lẹ́yìn ìpàdé pẹ̀lú ọba, Ìjàpá fi ààfin sílẹ̀, ó gbalé rẹ̀ lọ. Àwọn ọ̀dọ́ ìlú bẹ̀rẹ̀ sí gbẹ́ kòtò jíjìn sínú àgbàlá ààfin. Bẹ́ẹ̀ ni Ìjàpá àti agbọ́pa ọba ń mójútó iṣẹ́ náà gẹ́gẹ́ bó ṣe ń lọ. Àwọn ọ̀dọ́ ìlú tẹ́ ní òré sórí kòtò jíjìn náà. Ó sì gbé àga ọba síwájú ẹ ní òré orí kòtò. Wàyí o, ìtẹ́ ọba ti dúró ringindin fún irin lákàtàbù. Ìjàpá sì kan sára sí iṣẹ́ dáradára tí àwọn ọ̀dọ́ ìlú ṣe. Àwọn ẹmẹ̀sì ọba ru garawo oyin àti àpò ẹ̀wà lọ sílé Ìjàpá. Yáníbo sì bẹ̀rẹ̀ sí dín àkàrà kọ̀ǹdùkọ̀ǹdù tí Ìjàpá ọkọ rẹ̀ yóò máa fún erin jẹ. Ó bu àkàrà sínú àpò. Ó sì gbé àpò àkàrà náà fún Ìjàpá ọkọ rẹ̀. Tọkọtaya wọn dágbére fúnra wọn. Agbọ́pọ̀ ọba mo ti ṣe tán wàyí. Gánígà ti dì. Inú igbó yẹ. Èrè lákàtàbù. Èrè lákàtàbù. Èrè ni ìlú ń fẹ́. Ìlú ń fẹ́ mi lóye. Tọmọdé tàgbà ní ìfẹ́ tèrin. Obìnrin ìlú ti fọwọ́ sí. Ọkùnrin ìlú ti fòǹtẹ̀lú. Ìlàkàtàbù ni gbogbo wa ń fẹ́. Ìjàpá àti agbọ́pa ọba forí lé inú igbó níbi tí erin lákàtàbù ń gbé. Wọ́n bẹ̀rẹ̀ sí wá erin kiri nínú igbó. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀
ìjàpá àti agbọ́kọ̀ ọba rí erin lákàtàbó níbi tó jókòó rẹ̀ gẹ̀gẹ̀ sí. lẹ́sẹ̀kẹsẹ̀ ìjàpá bẹ̀rẹ̀ sí pọ́n erin. ọba o ilé ti yá ọba o ẹgbẹ́ra ó ti yá. erin lákàtàbó erin lákàtàbó erin lákàtàbó erin lákàtàbó. lákàtàbú ọba ti ó ń sá ó sì ń gbé egun ẹṣin áyá bẹ́ẹ̀ ni erin ń wo ìjàpá roro. erin lákàtàbú. ó fọ́ tòò. àjànàkú kọjá mo rí nǹkan fìrí bá a bá rírin ká gbà bá a rírin. ọ̀kan ṣoṣo àjànàkú tí mi gbọ́ kèje kèje kèje. ẹni ọlọ́run dá tí ò ṣe é farawé ẹni bá ní dìbò erin bẹ́ẹ̀ kọ́. ó gbà ó ti pín ataláyé tó fẹ́ lọ fọbẹ̀ jẹyán náà lọ́rùn nìyẹn. ó kẹ́ ó kú ọjọ́ mẹ́ta o. lákàtàbó láburú ti ṣẹlẹ̀ ń lò ó kábíyèsí ti gbàjà. ó ti tọ̀ àwọn bàbá rẹ̀ lọ àwọn òjòyè ló sì ti foríkorí wọ́n ti fi kùnlùkùn. wọ́n ní ìwé erin lákàtàbó ni wọ́n fẹ́ fi jọba báyìí nítorí pé alágbára ni ọ́ akíkanjú ni ọ́ olókìkí sì ni ọ́ pẹ̀lú. gbogbo aráàlú náà ti gbà pé ìwọ nìkan ló kújú wọn láti jẹ ọba lé wọn lórí. ó bẹ̀rẹ̀ sí fi ara rẹ̀ dá láti fi bó ṣe lágbára tó hàn. ó fọ́ tòò. nítorí pé ìlú ti yàn án lọ́ba ni wọ́n ṣe sọ pé kí agbọ́pọ̀ bá tẹ̀lé mi wá sọ́dọ̀ rẹ pẹ̀lú ọ̀pá àṣẹ lọ́wọ́ rẹ. ìjàpá gba ọ̀pá àṣẹ lọ́wọ́ agbọ́kọ̀ ọba ó fi ọ̀pá àṣẹ náà hàn erin láti jẹ́rìí sí ọ̀rọ̀ lọ rẹ̀. síbẹ̀ kódà wọ́n ní kí n fún ọ ní àdéhùn ọba yìí jẹ́ pẹ̀lú. ẹni tó bá ti jàdéhùn ọba bẹ́ẹ̀ ti dọ́ba. ìjàpá bẹ̀rẹ̀ sí fún erin ní àkàrà olóyin jẹ ó tún kó àkàrà síwájú erin. ọmọdé dàgbà. ó fọ́ tòò. gbogbo òlu ti túyáyá sígboro wọ́n ń retí ìwé erin lákàtàbó ọba wọn tuntun. ẹni ayé fẹ́ ẹni ìlú yàn lóye wọ́n ti yẹ tán láti gbà wọ́n tọwọ́ tẹsẹ̀ nínú ìlú tìlùtì fún kábíyèsí tíṣẹ́ ọba pẹ́ ni àìpẹ́ṣẹ́ o ìgboro yá ẹgbẹ́rẹ́ ńlẹ̀ ẹ jẹ́ ká máa lọ. erin bẹ̀rẹ̀ sí tẹ̀lé ìjàpá àti agbọ́kọ̀ ọba wọ́n ń lọ sígboro. erin kárẹ̀lẹ̀ ò wá jọba o. lójijì ẹyẹ òwú fòdé ó fò tẹ̀lé wọn. erin kárẹ̀lẹ̀ ò wá jọba. erin kárẹ̀lẹ̀ ò wá jọba o. erin kárẹ̀lẹ̀ ò wá jọba. adé ọba ń bẹ lágbàlá. ẹ̀kẹ́ ń bẹ níbẹ̀. ó sì bẹ̀rẹ̀ sí kọrin láti kìlọ̀ fún erin. erin o erin o. má dá wọn lóhùn. erin má dá wọn lóhùn. ìròyìn lọ́la ń kọ́. ìròyìn lọ́la ń kọ́. ọ̀bẹ ṣe fèrè. ìròyìn lọ́la ń kọ́.
ṣùgbọ́n erin kò kọbi ara sí ìkìlọ̀ ẹyẹ òní rárá bí wọ́n ṣe ń lọ ní ìjàpá ń fún erin ní àkàrà lóúnjẹ erin sì ń tẹ̀lé ìjàpá àti agbọ́pọ̀ ọba lọ sí gbòòrò láì bójú wẹ̀yìn rárá